gbogbo ẹyin olólùfẹ jẹ kán mọ lápapọ pàápàá jùlọ ẹyin tẹ fẹ predict ìfigagbága tó máa wáyé lálẹ ni láàrin paris saint germain àti barcelona ìyẹn psg ni o àti liverpool àti ikọ̀ ti rb leipzig bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí youtube channel yìí naija sportsmen ẹ kọ́kọ́ subscribe subscription yẹn kì í ṣe pé ẹ máa sanwó kankan ẹ kàn click lórí subscribe ẹ ti rí subscribe tí wọn kọ sísàlẹ̀ yẹn ẹ kàn click lórí ẹ subscribe ìyẹn ni pé ẹ ti wà pẹ̀lú ẹ ti follow youtube channel yìí nìyẹn bákan náà ẹ click lórí notification notification yẹn ló máa gbé wá gbogbo nǹkan tá a bá ti fi sórí youtube channel yìí yóò máa sọ fún yín pé nǹkan ti wà ń bẹ̀ o ẹ click lórí subscribe ẹ click lórí notification then kẹ wá predict paris saint germain psg versus barcelona liverpool versus rb leipzig aago mẹjọ lálẹ òun náà ni prediction yẹn ló máa close ẹ máa pa aago mẹsànán ní match yẹn bó ṣe máa jẹ nìyẹn naija sportsmen youtube channel ti jẹ kán mọ náà ni.